ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìyẹn olórí oko orílẹ̀-èdè yìí ó mà ti sọ̀rọ̀ síta, ó ti sọ̀rọ̀ sókè gẹ́gẹ́ bí àṣà àwọn ọmọ àsìkò yìí. Bẹ́ẹ̀ ló mà ti tú àṣírí nǹkan tí ó ń fa ìṣòro fún Nàìjíríà àti èyí tí ò jẹ́ kí Nàìjíríà kó gòkè àgbà o, pẹ̀lú bó ṣe tú àṣírí wípé àwọn tó ti ṣe ìjọba síwájú òun àwọn ni wọ́n bà Nàìjíríà jẹ́ tó fi jẹ́ kí Nàìjíríà dàbí wípé òun lòún fẹ́ tì í ṣubú lásìkò yìí, ṣùgbọ́n tí bàbá náà ní pẹ̀lú sùúrù, ìfaradà àti ìfọ̀kànbalẹ̀ òun yóò dá ohun gbogbo tó ti bàjẹ́ padà bọ̀ sípò ní Nàìjíríà. Lọ́jọ́ Ẹtì ìyẹn ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá tí í ṣe 20 oṣù kẹsàn-án tá a wà yìí, the 20th of September 2024, òun ni Tinubu máa sọ̀rọ̀ yìí lásìkò tó ń gba àlejò àwọn aṣòfin tẹ́lẹ̀ l'Àbújá, tó sì jẹ́ pé nígbà tó ń bá àwọn aṣòfin náà tó ń bá wọn sọ̀rọ̀ ló máa jẹ́ kó di mọ̀ pé òun mọ̀ pé ìnira wà lóòótọ́, ebi ń pa àwọn èèyàn, nǹkan wọn kọjá sísọ, ṣùgbọ́n tó ní béèyàn bá ń ṣe àtúnṣe lọ́wọ́ báyìí irú ìnira tó máa ń kọ́kọ́ ń wá nìyẹn, ṣùgbọ́n tó ní lẹ́yìn sùúrù àti ìfaradà ó ní ayọ̀ ló ń bọ̀. Tinubu ní àṣírí ohun tó fa wàhálà fún Nàìjíríà báyìí táwọn èèyàn mọ̀ ni pé lásìkò tí Nàìjíríà ti ń rí owó tabua níbi epo rọ̀bì, ó ní níṣe ni àwọn tó wà ní ìjọba nígbà náà ni wọ́n náwó yàfùnyàfùn, wọn kò ṣe ohun tó yẹ kán ṣe, ó létí ẹ̀kọ́ wà ńlẹ̀ wọn ò ṣe, àwọn iṣẹ́ ìdàgbàsókè àkànṣe iṣẹ́ ìlú wọn kò ṣe, ó ní tí gbogbo nǹkan fi wá bàjẹ́, gbogbo iléèwé, gbogbo ojú ọ̀nà àtàwọn oríṣiríṣi nǹkan ló bàjẹ́ nítorí pé wọn ò ṣe lásìkò tó owó wà. Ó ní ìsìn tí gbogbo ẹ̀ wá dojúrú tí ò sí owó mọ́, ó ní gbogbo nǹkan burúkú táwọn tó ti ṣèjọba kọjá tó ṣe yìí ni ló ṣẹ̀ṣẹ̀ ń farahàn báyìí tí kì í ṣe pòun ló ń dá sílẹ̀. Ó wà nígbà tọ́rọ̀ tí wàá rí báyìí, ìdí rèé tó ń fi bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn àtúnṣe tí yóò wá ọ̀nà àbáyọ sí gbogbo aburú táwọn tó ti ṣèjọba síwájú òun tó ṣe, tó sì ní eléyìí ló jẹ́ kí ìnira, ibi àti ọ̀ràn gógó kó gba Nàìjíríà. Ṣùgbọ́n tó bẹ àwọn èèyàn pé tó bá sì lè ní sùúrù fún òun káwọn jọ farada àtúnṣe tó ń ṣe lọ́wọ́ ẹ̀, ó ló dá òun lójú pé dídùn ni ọsàn yóò so, tí Nàìjíríà yóò ṣe padà túbà túṣẹ́, nítorí pé bó ṣe ń wò òun yìí o, owó kọ́ lòun wá sí ìjọba bí kò ṣe wípé òun wá tún Nàìjíríà ṣe, òun sì wá fi ìtàn rere òun wá fi lélẹ̀.